Batten way o fair laye, you need to explain yourself to him. Loto le ma be loto o zo gbogbo gba teru mi ba tin be mi na ni ma gbo wa izaza alaka ibadi ani wa ini koribu jibu dawata da izada ani agba be wi ke gbogbo gba teru mi ba tin tewo tin kunle tin bere nkan lodo mi na ni si ma se fun amola laye laye nabi wa ayuba alayhi salatu wa salam Ayuba Saisan, ata de bipe kokoro jade lara re isi mo bi ti kokoro ngba jade lara re to ba fe wole para yo ju yo na fun ara ni Ayuba ngbo wa de bi emi re to fe gbe emi re Ayuba ba ni Olorun o kini o ni je sa fun mo fun omo wa Ayuba itna da rabba un an mazani yadurru wa anta arhamar rahimin Olorun ini re ti de bi gongori emi Olorun ni oke emi o mo po ara ni o ama nigba to ti fenu are bere bayi to ti salaye ara re you need to explain yourself lati fun la lafia olorun ba fun la lafia o wa ni kini e nbe si ngbo oba jidara lolorun dagun to ba dara fun oloju osan tani obe lowo to ba dara lale tani obe lowo to lo ba jidara ni ko si gba ti o le dara oba ara na o ba pe lo fi de pe omo mi lati itan awon meji kan awon mejeji jo nbe lohun iko mo be lohun yo be de bi wipe ah eyin gan te wa ninu ile gan mo pe eniyi nbe olohun ikeji yo kirun yo de dupe folo yo ba ti e lo bo ta gogo kan ele ti nbe olohun bo se sagba ko rire nu gbe nikan se sanu re nu won wa sanu re o wa de ni tin lowo o de ni tin lola ikeji na nbe olohun lo sugbon reti akoko olohun because God time is the best oro e da pupo amu loju bi ti wulo lọ bẹ si ni ngba to wa do bi odun meedogun ta ire wa fe baje ni wa ni wa dakun saanu mi onu wallahi nbe lo ni ni kankan meju pe nbe lo lo ngba wala wa po to fi pe adasiki mi lo nlo won wa dodo afa eni mi mo won so fun won pe ah on be lo lo to sugbe ni to lo tete da loyi ariwo re han olohun oba leti o lawon kankan tin se tadu are fi tete gba iwo se iwo gan dupe lo nba ti e lo oni se te ba dupe solo ni gbadun en oni mo simi gbo gbogbo e da ti ba tin dupe ti ba tin dupe fun olorun ba wallahi adura ri gba olorun to olorun se fun koni lo yo tun wa so re mi fun o wa ni kire to lo gbadu ahun olorun o specialize in ton beere lodo olorun o kan so pe o ti mo ti mo fe o mo to fe lo to sugbon olorun ba ti mo se n to ba fe lori e da nko o ti gbagbe pe n to ba wu ara ni mo fe daada olorun mo fi mi daara ti o da iwo to nwo mi to ngbo mi ni olodum fi odara ti oda eri to olodum to fo afoju loju ko le po fe foju ti e ko ti e sugbe ki gbogbo eyin te loju ke le ma dupe folorun ba ni o ke le me gbe ara nbe lodo re opolopo lo leti bayi sugbe ko gbo n ta so ko se gbe boya olodum fe yo eti yen ko fi kun ti ti e sugbe ki gbogbo eyin te leti te ngboro ke le mo riri pe almuda biru olodum ba oba fi ni dara olodum fi adara abu lo ba ni ah sorry any o lawon kan tin tele tadu are fi gba amawo o kepo olohun bo se kepo olohun to dupe folohun inu olohun ba ndun o ni ohun re ndun mo leti ko fe ko lo boro toro gba pe to n ba sore fun o ni ranti mo to gba to n ba sore fun o ni kepe mo tabi ko mo dabi bo se kepe tele lo wa delay re delay is not deny ko se gbo yo deny to n so o ke delay re ni olohun ore mi ore re olohun ni dile re alaye mi ye lo wa salaye pe o da kini emi keji mi se tadu are fi tete gba let me expatiate it better in ke bi merin si marun lo se ma si salaye re fun e ti won na ba se inigbagbo pelu olohun ba ton se yesu jadu are o gba